bo se n bere re o ejo di kori wo pe nbi o bi yo fo kan ba se mona mona awi gbe ya ni ase pe yama yama ma ti ka boju ya ti o ba gboran tori omo buruku tori iya buruku yo fo ya se lọlọrun fi do omo buruku sinu aye o ti en gbo mi eri ti ba wa ti wa fun to ba wa fun mi pe ni igbese so jejejeje meji rora ma se page mi jejejeje meji rora ma lo nte mi ni tasi yen ma tasi mi dodo yin e ma dodo mi mi ran yin e ma ran mi mi ri yin e ma ri mi e ma je gbe iya yin se pe e mo pe omo badan le mi emi so ma le o n gba lori mi bi ti were ko o e je ko ri yin buru o okay asa wa solo iri ti mo fi se pe e mo ni isin o mo ri pe gbogbo yin le wa pelu mi ni jeta pelu mami ade bi npe tin baba wa gaddafi ran wa ni se pe ka lo ha owo e wo gbogbo e wo to yo video ni o fi owo re gbi omo san ni be won wa ni pe ah be wa ji network ori phone awon o da e si mo pe mami ade bi npe e je ni eyan mi ni koda ki o se mi ni gbangba kẹsí ẹmí ní kọrọ kẹsí ẹmí ní gbagba kẹsí ẹgbà mí ní jáde fún màmá yẹn bíkọ lọjọ tó dún pọnrú wa a rí wọn o kí ló dé kẹyìn àgbà blọgà tẹ mọ ranjú fòfòfò ta lẹgbẹ nídìí sẹ ẹjà wèrè ni ẹ bá ti ń gbé yín ṣe pé o if you no know me I don't know you o mi gbọ english mi gbọ panya o ẹ fẹ ẹjà wèrè ni who you help gan. So as I was solo, e ma fe ti koro mi o ojogbon oni ke sunmo bi mi pe were eyan bi. So mo mi ade bi pe wa ni life chat ta fe se eyi o baba Gaddafi. Awon ni won fun awon lowo money really okay no problem. I'm not go live. Koda opopo ni bi to koda won surugbo wa bi ta lo ni aja padanu ni. Igba ta won ya rugbo ni fufu lo. Iwọ tó bá lókun bíi tí ń gbẹgbà gbogbo àwọn ìyá yẹn mọ máa bá mi gbé ọsẹ pé máa sá gbogbo wọn jọ wọn máa bá mi rojò òbí ọlórí ṣe bó lóòyà wèrè ni. Tẹ bá tún wá kọ́ tíìmù àwọn ìyá arúgbó lọ wá tún máa lọ kọ́ tíìmù àwọn boys ìbàdàn làwa ń gbé ìlú mọ̀kánẹ́ làwa náà wọ́n ẹ jẹ́ kórìí yín ó burú tá a bá ti wà lórí péjì àkìní fẹ́ mẹgbẹ́ wa mọ ẹ jẹ́ pé ẹ yá wèrè wọnú ògo yín lọ. Don't come for me, I will not come for you. Don't call my page, I will not call your page. Ejo, mi fe si ari mi. Mi fe o si. Asi wa sadugbo. Aloha owo. Eyin abinu eni because of Gaddafi. E si mu video meteta e si yo sonu e fe pari aye ni e ya were ni. Ah. Láàárọ̀ yìí mú ìmọ̀ ṣe gbà pé báyìí ẹ̀rọ bí wọ́n ẹ̀ jí fídíò bá ṣe ní ìjẹta yẹn mí ìmọ̀ bá lórí péjì mú ní fídíò bó ẹ̀ pa fídíò lórí péjì mi mo kàn sáré dìde kàbàkàbàkàbà fídíò actually lánàá mo rí fídíò yẹn ń bẹ̀ wáyìí tẹ́ ẹ̀ yọ fídíò rí yọ mí àmsa àti ẹ̀ ti yá wẹ̀rẹ̀ ni ẹ wá mú fídíò mẹ́tẹ̀ẹ̀ta ẹ wá gbọ́n yẹ lọ rìpọ́ọ̀tù fídíò yẹn ẹ sì gbẹ́yọ̀dà. Ẹ mú fídíò yẹn ẹ report yẹn because of Gaddafi. Mo wá ẹsẹ̀ bàbá yín tẹsọ ẹ̀ bọ́ Gaddafi ǹjẹ́ni orí yín tó burú orí yín tó ti dàrú yẹn torí yín ò bá burú torí yín ò bá dàrú kí ni ti yín pẹ̀lú péjì mi kí ni problem yín kí ni wàhálà yín Gaddafi ń gbowó kí lẹ́yìn ha who you help ẹ kọ́mù síta ká ẹnu péjì kan lẹ ti gbé dìde who you help. Wọ́n ní ibi tágbàlagbà bá wà lọ́mọ ayé kéré ó ti wá bá agbálagbà tí ò bá fọwọ́ bí ọwọ́ gbó fẹ́ rárí ayé. Ẹnìkún ò lé halẹ̀ mọ́ mi lù bàbá mi o ẹ jẹ́ kó rí yín mọ́ burú síbẹ̀.
eni ko le hale nilu baba mi e je ko ri yin ma daru sibe mo fe ti ko mo ye yin 100% guarantee te ba le ya were te ba le sinwi te le yo sinwi eniyan eni ga mo le rin e ma bekun ni buba e fe sofa kini problem yin fe temi. What is your problem, Gansi? Because of Gaddafi. Gaddafi, he yaru go abo pe ko si bi ta le gboro lo te ba gbe dodo omo kekere to ba sadua kan tu gbe lo abo won yaru go e ta ye re ba da ru ko gba ye re lodo baba yaru go ti yaru go ba wa sadua mun ka e pe gba e le bori e che ta gboru ko Gaddafi mo le ti yin na be ya were ni te ba ti e se were yin e ma se do na odo mi e ma se were do na odo temi to ye ba se were do na odo mi e te so fa ye ni o awon oku le lo ko tele kini problem yi abi ke tete ta poster e tete kiri lo ko se abu te le bo wa to le dun wa mo o baba da ya were gan duwo yen lo wo ton ba bi nba do bu e se kini ko ka wa who you help abi were ha yin di abi ya were where are you full on? Ti wa yo ba ha yin di kilo kan yin pa ru page mi na. Kini problem yin? Kini problem yin? Because of Gaddafi no Gaddafi. Kini Gaddafi gbe gba yin? E ya were ni. E wa mu video Gaddafi. Te ba yo video ko be da e da kun tori Olorun. Video te yo, ti e ti gbowo lori e. E ko le ko le gbe le gba bo ba ma ko e lo ma gba me lo abo ya were if you know you don't know how to manage your spend we collect awa wi tai we wa ni video ye lo report ye e lo report video e se be ti yo se wa ti ye mi e ku nbe ibi to polo yin ti lo ni be se yo video gada bi o ye ke yo mi e mo ni se be le yi lori ni ele ya were leyin ibadan won pe bi ibadan won pe bi emi e so mo mo na wa pe ibe nle baba temi eri pe gbogbo da gbogbo ede mi bi ibadan ni ibadan ti o ba se pe omo ale ni omo ale yan ibadan ni emi na se ya were ni eri poro ke fi mi lana lati